bá mi kí Adéjọkẹ́ ní sọjọ́ bí lónìí o. Aya ọba ṣe bí wọ́n ní ké sí. Ire lónìí oríire àfíré ni o. Adéjọkẹ́ ó máa kú ọdún. Ayaba ni ooo ayaba ni ayaba ni ayaba ni ooo ayaba ni Adéjọkẹ́ mi o kó má ṣe yànkú láyé ayaba ni ayaba ni ayaba ni ooo ayaba ni Adéjọkẹ́ ayaba ni ooo ayaba ni Adéjọkẹ́ mi o kó má ṣe yànkú láyé ayaba ni ayaba ni ayaba ni ooo ayaba ni ayaba ni ooo ayaba ni Adéjọkẹ́ mi o kó má ṣe yànkú láyé ayaba ni ayaba ni. Àgbẹ̀ tí ń gbọ́ omi rògbò má gbèrò òkun mọ́ mo ní òun fi ṣe. Àlùkò tí ń gbọ́ omi rọ̀ṣà má gbèrò ṣà mọ́ mo ní òun fi ṣe o torí Adéjọkẹ́ tí sọjọ́ òbí lónìí. Ọ̀sọ̀dún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́hun ọba ikú kan ìyípa kínníkínní ojú omi àrùn kan yìí ṣèrà tí bẹ̀ lẹ́sẹ̀ odò. Òkú nípa onímọ̀ ìnira láyé tó wá ìláyé aláwòrán bí ọba oníjó kanjú kú láyé. Ẹ́sítà ikú ní filé rẹ̀ sóde o àrùn ní filé rẹ̀ sọ dẹ̀dẹ̀ ìgbà rẹ̀ tí ń dùn yọ Ọlọ́run ọba oníjó tán láíláyé. Ó ní rẹ̀lẹ̀ ó sì mọ̀ gani lágbára Ọlọ́hun ọba ó ní má padà sáyìn ìjà ìláyà aláwòrán bí ọba oníjó kanjú kú láyé. Ọdọọdún la arórógbó ọdọọdún la ráwùsà ọdọọdún la rọmọbì lórí àtẹ. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́hun ọba. Àjò ló wà Adéjọkẹ́ òkèrè oko délé lágbára láwòrán bí ọba onígbísájò iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ mọ́ lọ́wọ́ owó rí ọmọ pọ̀ sí ni ọlá rí ọmọ pọ̀ sí ni àrísìkí rí ọmọ pọ̀ sí ni ọ̀wá nírò ń gbé sọnù bí yóò ṣe bí ọmọ lágbára Ọlọ́hun ọba. Adéjọkẹ́ aya ọba ṣe bí wọ́n ní ké sí sóní mọ́ gbalé àwọn bàbá tó bí ọlọ́mọ lọ. Èmi mọ́lé àwọn bàbá rẹ̀ níbi wọ́n gbé bí ọlọ́mọ tápà níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ òdì mọ́ tápà tó ní gbòòrò olóore o ọmọ oláró tó ní mí tọ̀lẹ̀ ìṣẹ̀ṣọ́ mi yẹ tapọ̀ máa fàárọ̀ dáná kúlíkúlí. Tápà mọ̀lúgbódó mo yá mú wọlé ọ̀ya èrò tí ń gbà wọ́n gbọ́dọ̀ wẹ̀yìn wò èèyàn wẹ̀yìn wéré olúwarẹ̀ ògbùdọ̀ wílé agbégùn ní gbowó béèyàn bá gbowó olúwarẹ̀ ní gbégùn nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ elégún gogoro tí ògbùdọ̀ súré lábí ọ̀dán oríṣi tápà mẹ́ta níbẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀tẹ̀ta mọ̀mọ̀ ọ̀tọ̀ ní tápà tí tarú ọ̀tọ̀ ní tápà tí tẹja ọmọ pọ́tọ̀ ní tápà tí gbégùnù nílé bàbá tó bí ọlọ́mọ àfẹ́jù tápà ní gbégùnù ijó tápà ni mo lè jó ọ̀wẹ́ tápà ni mo lè gbà bọ́bá bínú tápà wọn jẹ́ dúró mo fọkọ́ yogi mo fi kọ̀ ǹkọ̀ sọ̀ mo fọ̀hún mọ̀gà nínú ilé àwọn bàbá rẹ̀ ní ẹ̀ṣọ́ mi yẹ tapọ̀ máa fàárọ̀ dáná kúlíkúlí
ní orí níjọ́ tápà bá kú wọn ní ẹwà òtútù òwú ẹwà afárá òyìn òtútù òwú sọ̀pọ̀ afárá òyìn sọ wọn lé bàbá tó bí ọlọ́mọ ẹ̀sọ́ míyẹtàpọ̀ máa fa mùsèlú lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ Adéjọkẹ́ o Esther síbi wọn ní kéésì ọmọ òní nílé bàbá ọmọ ní ilé ìyá ọmọ ní àwọn màmá tó bí ọlọ́mọ ìwọ olódù ọba tẹnigbọ́lá ọmọ tẹnikí tó gbọ́rẹ́ ìwọ tó dídẹrẹ́ pèpèpè tẹnu ẹ fi kákọ̀ orógódó bí agogo ó dídẹrẹ́ ò jẹ́ kí n máa bí ìwò gbégbà lọ nílé màmá tó bí ọlọ́mọ ẹ̀yin ló máa jáwé sowó ọmọ akábì ìṣòro ọmọ olúgbọ́n àgbẹ̀nìyàn ọmọ ọba àyàmù àgbẹ̀nìyìn ọmọ olóla ti sákẹ́kẹ́ àgbẹ̀nìyìn ọmọ olóla ti bàbàjà ìwọ tí ò bá sọ ní kọlà yóò sì máa tẹ̀ràn nílé bàbá tó bí ọlọ́mọ ilé ọ̀kí ọmọ olóla ti wakọ̀ abẹ jẹ́jẹ́jẹ́ jẹ́ ọmọ olóla ti búfẹ̀tìmọ̀ èrò ìwò bẹ́ẹ̀ bá ti dúdú ọba ẹ̀ dúró ojú oró kò jẹ́sẹ̀ yóò tó mi ìrọ̀ kẹrẹ́ òjò mi ọba owó tóró ojú oró ìbá jẹ́sẹ̀ yóò tó mi ìrọ̀ kẹrẹ́ ìbájú mi ọba owó tóró kí alábárò mú bọ̀bà mú bọ̀ zun mú bàjágun onílé màmá tó bí ọlọ́mọ jágbánigbáni wọn ọmọ olólè lóde ọmọ arẹlú abẹ ọlọmọ oníkò ilé jẹ́ ọmọ ẹrù ọfà àgbẹniyín wọn gbowó la lọ́wọ́ ẹ̀yìn ẹni bá gbowó la lọ́wọ́ ẹ̀yìn pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ la bẹ́ẹ̀ wo olúwa rẹ ìwọ tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ wọ ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ wọ́n fi ń délé tẹ́nigbọ́lọ́ ọmọ tẹ́nigi tó gbọ̀rẹ̀ ìwọ tó dídẹ̀rẹ̀ pèpèpè tẹ́nu ẹ fi kápò orógódó bí agogo Adéjọkẹ́ o ọsọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára olóhùn ọba ní ọba pé dání ìgéwì ìyàtọ̀ ẹ̀kan orí adìẹ àlà nílò orúkọ tèmi jẹ́.